Sámúẹ́lì Kini orí Kokanla láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 15. Nahasi ará Ammoni sì gòkè wá, ó sì dó ti Jábésì Gileadi. Gbogbo ọkùnrin Jábésì sì wí fún Nahasi pé, bá wa dá májẹ̀mú, àwa ò sì máa sìn ọ́. Nahasi ará Ammoni náà sì dá wọn lóhùn pé, nípa báyìí lèmi ò fi bá yín dá májẹ̀mú, nípa yíyọ gbogbo ojú ọ̀tún yín kúrò, èmi ò sì fi ṣe ẹlẹ́yà ní ojú gbogbo Ísírẹ́lì. Àwọn àgbà Jábésì sì wí fún un pé, fún wa ní àyè níjọ́ 7, àwa ò sì rán oníṣẹ́ sí gbogbo agbègbè Ísírẹ́lì, bí kò bá sí ẹni tí yóò gbà wá, àwa ò sì jáde tọ̀ ọ́ wá. Àwọn ìránṣẹ́ náà sì wá sí Gíbíà ti Saulu, wọ́n ròyìn náà di etí àwọn ènìyàn. Gbogbo ènìyàn náà sì gbé ohùn wọn sókè, wọ́n sì sọkún. Sì kíyèsí, Saulu bọ̀ wá ilé lẹ́yìn ọ̀wọ́ màálù láti pápá wá. Saulu sì wí pé, èéṣe àwọn ènìyàn tí wọ́n fi ń sọkún? Wọ́n sì sọ ọ̀rọ̀ àwọn ọkùnrin Jábésì fún un. Ẹ̀mí Ọlọ́run sì bà lé Saulu nígbà tí ó gbọ́ ọ̀rọ̀ wọn nì, inú rẹ̀ sì rú púpọ̀. Ó sì mú màálù 2, ó rẹ́ wọn wẹ́wẹ́, ó sì rán wọn sí gbogbo agbègbè Ísírẹ́lì nípa ọwọ́ àwọn oníṣẹ́ náà, wípé ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe tí kò bá tọ Saulu àti Sámúẹ́lì lẹ́yìn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ li a ó ṣe sí màálù rẹ̀. Ìbẹ̀rù Olúwa sì mú àwọn ènìyàn náà, wọ́n sì jáde bí ènìyàn kan ṣoṣo. Ó sì kà wọ́n ní Béṣekì, àwọn ọmọ Ísírẹ́lì sì jẹ́ 15,000 ènìyàn, àwọn ọkùnrin Júdà sì jẹ́ 15,000. Wọ́n sì wí fún àwọn ìránṣẹ́ náà tí ó ti wá pé, báyìí ni kí ẹ wí fún àwọn ọkùnrin Jábésì Gileadi, ní ọ̀la lákòókò ìgbà tí oòrùn bá mú, ẹ̀yin ò ní ìrànlọ́wọ́. Àwọn oníṣẹ́ náà wá, wọ́n rò fún àwọn ọkùnrin Jábésì, wọ́n sì yọ̀. Nítorí náà àwọn ọkùnrin Jábésì wí pé, lọ́la àwa ò jáde tọ̀ yín wá, ẹ̀yin ò sì fi wá ṣe bí gbogbo èyí tí ó tọ́ lójú yín. Ó sì rí bẹ́ẹ̀ lọ́la náà. Saulu sì ya àwọn ènìyàn náà sí ẹ̀gbẹ́ mẹ́ta, wọ́n sì wà láàrin ogun náà ní ìṣọ́ òwúrọ̀. Wọ́n sì pa àwọn ará Ammoni títí ó fi di ìgbà ìmóru ọjọ́. Ó sì ṣe àwọn ìyókù fọ́nká tó bẹ́ẹ̀ tí 2 wọn kò kù ní ibì kan. Àwọn ènìyàn náà sì wí fún Sámúẹ́lì pé, ta ní wí pé Sọ́ọ̀lù yóò há jọba lórí wa? Mú àwọn ọkùnrin náà wá, a ó sì pa wọ́n. Saulu sì wí pé, a kì yóò pa ẹnikẹ́ni lónìí yìí, nítorí pé lónìí ni Olúwa ṣiṣẹ́ ìgbàlà ní Ísírẹ́lì. Nígbà náà ni Saulu wí fún àwọn ènìyàn náà pé, wá kí a lọ sí Gilgali, kí ẹ lè mú ìjọba náà ṣẹ níbẹ̀. Gbogbo ènìyàn náà sì lọ sí Gilgali. Níbẹ̀ ni wọ́n gbé fi Saulu jọba níwájú Olúwa ní Gilgali. Níbẹ̀ ni wọ́n gbé rú ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Níbẹ̀ ni Saulu àti gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì sì yọ ayọ̀ ńláńlá.